Ìbànújẹ́ gbáà ni kí àwọn ọba tó jẹ́ pé wọ́n ń bá Ọlọ́run jókòó orúkọ Ọlọ́run ọba. Torí àwa gangan kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba. Ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ tó jẹ́ pé ọba tó yẹ kó máa ṣojú, tó yẹ kó máa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, tó jẹ́ pé òrìṣà ni wọ́n wá ń sọ àti gbóríṣà ga. Ẹ̀yin gangan lẹ̀ ń ṣojú Ọlọ́run ọba. Ṣùgbọ́n ìbànújẹ́ ni fún ọba tó bá ń gbé òòṣà ga ju Olódùmarè ọba lọ. Ọlá wo là ń rí lára àwọn lénìí? Pásítọ̀ ó ní ọlá lára ju ọba lọ. Àwọn àáfàá wọ́n ní ọlá lára ju ọba lọ. Ọlá wo ló dẹ̀ wà lára wọn ju ọlá Ọlọ́run ọba lọ? Ṣùgbọ́n wọ́n gangan tó wá ń jórúkọ Ọlọ́run ọba tí a ń pè ọ lọ́ba, tá ń kí ọ bí wọ́n ṣe ń kí Ọlọ́run, tá ń kí ọ ní kábíyèsí, wá ní òòṣà lọ́mọ gbéga. Tó bá ti ń gbé òòṣà ga, ilé ọba yóò máa jẹ́ ìríra fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, nígbà tó sì jẹ́ pé ẹni òòṣà lẹ fẹ́ máa gbéga. N tí ń jẹ́ ìṣẹ̀ṣe, n tí ń jẹ́ àbáláyé, n tí ń jẹ́ ìṣẹ̀ǹbáyé, òun gangan lọ́lọ́run ọba. Ilé ọba ló sì ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tá ẹ bá ń gbóríṣà ga jù Ọlọ́run lọ, kò tí ì bàjẹ́ fún yín nísìnyí o. Ipò ọba ó bàjẹ́ jù báyìí lọ. Tẹ́ ẹ bá sì kọ̀ntínú, tẹ́ ẹ bá túbọ̀ máa sọ pé òòṣà máa gbéga jù Ọlọ́run lọ. Ilé ọba nílé Ọlọ́run ọba. Ọlọ́run nìkan, Olódùmarè, òun làwọn ọba gbọ́dọ̀ gbéga. Yóò dáa fún yín. Àwọn aráàlú ni wọ́n wá gbé wọn náà ga. Èmi sọ tèmi o. A sì tún máa sọ láti ìlú Ìwó, látọ̀dọ̀ Ọba Adewale Akanbi, tèlú àkọ́kọ́, aláṣẹ lórí gbogbo òrìṣà pátá, aláṣẹ lórí gbogbo òrìṣà, àrólé Olódùmarè àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Bó bá wù yín ẹ tẹ̀lé, bó bá wù yín kẹ́yìn náà sọ pé ìsàrólé Olódùmarè, bó bá wù yín kẹ́ ẹ máa jẹ́ gbákejì òòṣà lọ. A máa wo tẹ̀ǹtì yóò dá, a máa wo tẹ̀ǹtì ó borí. Yóò dáa fún yín o. Ẹ ránu gbà o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, kẹ́ ẹ máa ríre àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan gbọ́dọ̀ bi léèrè. Kó ṣàánú fún yín. Ire ayọ̀, àánú ayọ̀, ìrànlọ́wọ́ ayọ̀, oore ayọ̀, ìgbéga ayọ̀ kó máa jẹ́ ti yín pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan gbọ́dọ̀ bi léèrè. Kábíyèsí Olódùmarè.